Feyisayo ọba mi ti gbọ́ ọ̀sẹ̀ bò òjò ẹ̀sẹ̀ mìíràn wọ́n wí kọ́ba mọ́bọ́sọ mọ́bẹ́wù ẹ̀jẹ̀ bọ́ra ní odò pẹ̀wù dúdú mọ́ba lọ́rùn ó di kẹlẹ́ ọ̀kàrẹ̀ kèé ọmọ jógbẹ̀rú mọ́ jógbẹ̀kọ́ Feyisayo Olusola Grace jógbẹ̀rú kọ́ ọmọ jógbẹ̀kọ́ ẹrú ló mése ní ẹ̀kọ́ sènìyàn ẹ̀rọ kọ́mírò oríyàn gẹ̀ẹ́tì bàtà bọ́sẹ̀ ọlọ́jà ń pọ̀jà ọ̀tá tí wèrè ọjà rẹ̀ bíbẹ̀ nílé ọ̀dàṣọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ bóra òun jẹ́ kí wọ́n jẹrú lóde lókè àgbàrá lóà Feyisayo ọmọ ọlọ́jọ́ òbí máa gbọ́rọ̀ ẹnu mi yèyé dominion yèyé Desmond aya Kẹ́hìndé Olaoya níbi wọn bá mi roko wọn fòsì sílẹ̀ ọ̀kàrèké ọmọ tẹ́ni pupa bó sì múlẹ̀ àti dégbò ìṣó kò sì yí tọmọ ọba lọ́rùn bó pẹ́ bóyá ara tún ní ọmọ ẹlẹ́kùnrin àga lóye tẹ̀rẹ̀ níkùn ọ̀lẹ̀lẹ̀ tá a fewé ìgbàsàjọ́ díẹ̀ kí ló ní ewé ìrú sóko ọba lọ́rùn kalẹ̀ ara lóde ọmọ sórí bẹyàn Feyisayo ọmọ ti fi oríyàn gísàmì sílé kémẹ́ mọ́ bá a sì nà lóde o ìlóde níbi àjẹgbé ń yọ̀ sẹ̀sẹ̀ níbi èsì tí ń gbẹ́jọ́ gangan àgùntàn gbàlú lẹ́yìn rẹ̀ ọmọ sórí bẹyàn Olusola mọ̀rẹ́ ni ọlọ́ra ní ìrìn ẹsẹ̀ ọtúnjọ́ níyàn rere Olusola mọ̀rẹ́ ni aya Kẹ́hìndé mọ̀rẹ́ ni ọlọ́ra ní ìrìn ẹsẹ̀ ọtúnjọ́ níyàn rere Feyisayo ọmọ ọlọ́jọ́ òbí máa gbọ́rọ̀ ẹnu mi ọ̀tún fẹ̀ òsì fẹ̀ ní Olusola ọmọ yèyé rí ọlálìkẹ́ ilé arówó jẹdé láti bà nílé yèyé rẹ̀ mọ̀lẹ́kùn lóye yìí kan àtàbóyè jẹ́ mọ̀lẹ́kùn lóye yìí kan àtàbóyè jẹ́ ọmọ mọ̀lẹ́kùn Agbeke Oriki mọ̀ ní níwàrà mọ̀lẹ́kùn lóye yìí kan àtàbóyè jẹ́ ọ̀kàrèké Feyisayo ọmọ mọ̀lẹ́kùn Agbeke Oriki mọ̀ ní níwàrà ọmọ àbọ̀ àta níwàrà àáròkọ níjọ́ kí kìrìbòjò bá sẹ̀ kìrìbòjò sọ̀gbọ́ rúru dálédé ọ̀sánú elépo wọn bọ̀ pẹ̀ sórí omi elépo sànú ara rẹ̀ ọ̀tòjòjú bọ́ mi ọmọ pẹ́pẹ́ òrùrù kómi sòròrò oyún ọmọ pẹ́pẹ́ òrùrù kómi sòròrò ṣẹ́gi ọ̀kàrèké Feyisayo ọmọ ogun ó forí gbẹ̀yìn kó fìdí gbèsè gi ó ní mú àgún ó dọkọ erin pé ó dàbà tàbútú àrẹ̀mọ ẹgbẹ́kún ọ̀nà mọ́là àrẹ̀mọ gbẹ́kún èmọ̀ wí ọmọ rẹ̀ ló mí sùn ewúrẹ́ tàbílẹ̀ kí ó fara lọ́ta níwàrà òbẹ́wúrẹ́ tán mẹ́ gbọ́dọ̀ ti kú sùn jẹ́ mo bẹ́wúrẹ́ tán mẹ́ gbọ́dọ̀ yún kọ̀ọ̀kan lájẹ̀ ìyẹn wí orúkọ mẹ́ta lọ́ọ̀ní jẹ́ orúkọ mẹ́sàn-án la fọ́ ọ̀ní nílé rìn ọ̀ní madé ọ̀ní mákin ọ̀ní sàn ó bá pa ọ̀tún lọ ọ̀ní sàn ó bá pa òsì lọ ọ̀ní sàn wèrèkè ó sàn wèrèkè lóko ọba mọ́mọ́ máa dé ta àgbọn nínú ilé ọkọ rẹ ni o Feyisayo ọmọ ọlọ́jọ́ òbí aya Olaoya Kẹ́hìndé àṣàyà blessing aya Kẹ́ni ipo máa gbọ́rọ̀ ẹnu mi ayé ìdìrẹ́ ara àsokùn wíníwíní lójú orogún ilé ọ̀dọ́ ilé obajiko Obalejugbe ní ilé ọkọ rẹ̀ mo kí ọ àárọ̀ òde ìjùgbẹ́ ọmọ láti èdè ọmọ èsùkú gbogbo ẹ̀ àbí pẹ̀rẹ̀ láyà ọmọ èsùkú gbogbo ẹ̀ àbí pẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀tún mo bọ́n dókè ọgbẹ̀ hàn fi bí kó yọ̀ hàn àbúyẹ̀yẹ lọ́rìṣà mo bọ́n dókè mòró nídùgbẹ̀ ògún dúró àkókò dúró nídùgbẹ̀ bògún bá dúró àkókò àti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ọ̀kàrèké ọmọ bíi ìta ọmọ ogun yẹn léèsì ọjọ́ ọmọ ogun tó sàn bí èjì nídùgbẹ̀ Feyisayo ilé ọkọ rẹ ni mo àgímẹ̀tì lọ nílé ọ̀dọ́lé níta kọ́gún ògún wí bóun bá kú kó bá kókó sàrólé òun aya Kẹ́hìndé ògún wí bóun bá kú kó bá kókó ṣe bọ̀nú rẹ̀ ibi ògún dé la kókó dé ọmọ bíi ìta ọmọ láyìí mọ́ àdìgbọ́n fìràn gọ́sàn ọ̀sán òfìràn gùn nílé bàbá rẹ̀ ọmọ Kẹ́hìndé ẹ̀ẹ́dúnjọ bí Olaoya ọ̀sán òfìràn gùn kẹ́nẹ̀ mọ́ òjòmú ọ̀dáná wọn ò gbọ́dọ̀ ságẹ́ wọn jẹ́ ọmọ aláhùn kó so yìyìyì lókè ọgbẹ̀ ọmọ aláhùn kó so yìyìyì lókè mòró tó ọgbẹ̀rẹ̀ panidéjì lọ bá àwòjò láyé gbogbo káàrí bò ṣáájú gbẹ lọ́wẹ̀ ọmọ arólúmọlé ara
Feyisayo ó wí gbogbo